teyan ba wa lo Oyinbo to ba ton ra eje ton ko je kin gbo to ba si di bo ton ko je kin gbo e mo poro lo Oyinbo dabi oko ti o le teyan fi pa le ni ma so tun mo ede e fun yin eyan mi o kan wa si mi lori ni opolopo wa la se kini la ta ile ko to di pa wa si ilu yi opolopo wa opolopo ta moto ko to wa si ilu Oyinbo opolopo wa lo se sheri a lot of people will say boya are almarufu kini kan olohun ti fi mu awa ade gbodo jise yen nitori baba loke lo fi ran wa ta ba jegun ese ni lodo sati walai ta ba je ise yen ese ni lodo sati idi ti mo fi so be ni pe ayoba ni eje ka dupe lowo eni tori ni to mo ni loju sibopo eyan ni owo pita wa mo so ngba kan mo ni eyan mo wa te ma lo si awon arab country e me chope mo ru ise ton fe lo fi yin se ke to lo opolopo omo wa not so di nkan mi ni ilu yin te ba wa re eni to lo si arab country I to ma wa ndun mi ju ni pe awon okunrin ti won ti yawo won sona ko lo struggle ni arab country awon obinrin ninu ofin ninu ola won ni be lo mo pandoro tin dagba ninu ofin ninu ola yen ibe na tin fowo na se te fi take care omo ninu owo ta won yawa yi fi ranse opolopo wa na la tun ma se kini opolopo wa a tun ma fowo ti yawo yin fun yin e tun ma fi nyale omo olomode wa mi to tin gba 100,000 yen to ba ti eri gba losu orojo mi niyan se wa ri awa ta ma lo ta ile nitori pa fe travel emi ma so won ti le kun embassy won de ti le kun gate ti o amo to ba fe ta ile e to fe ta moto e e gbo mi ye o to ba fe ta ile e to fe ta moto e nitori pe o fe travel je ko je ilu to da ki lawon ilu na America, London, Canada, Canada, Germany, Italy. Italy, you know, some kind. So, ti ye yin. But awon ilu to dun pe ni ko pe America, London, Canada. Awon nkan temi lero pe o ye ka le ta le fun niyan. To ba wa tun dun na o ma endure are nitori pe kini yen ma se bi pe ko pada sile toro ni ri se lasiko owe loro jesu omo oyo yi na ni o owe loro jesu awa ti di baba baba lawa na ma pera wa toro ati di baba baba amo baba to ja ni wa inu le mo wa o mo jade ton si ita yen mo sare wole bi enti be enti gbe ngbon ni abi bi enti ton gbon e ti notice awon sare wole yen to pe ito e mama gbon mama mu mora to ba de denu ona enu ona le kun le bayi ada be pe ito to ti mu mora yen fe jabo to ba tun wa de bathroom wa ma gbon sesesese o de mu mora fun bi 30 minutes to fi denu ona ni o mi ro pe eyin eyan get mi se kini yen ma se yin mo ti ni ma fi kini soro o mu to mora boyo n drive mu mora o de mu mora pa mora immediately to ba tin pa na moto e to sile kan nu ona bayi ibe ni wahala ma ti de wa tu se njo mi gan to ba sora okunrin a fi zip okunrin yo ba wo pata a fi zip mu oko owe loro jesu eyin eyan mi se ri mo ko da mo kon I don't know me mo bi se le put e but mo ko fi ele se imorun
to ba ni 500,000 ni Nigeria 1 million si 2 million ti won ba ti ri visa lo to da fun e omo ya mi ma try e o on lo je yakunjiya ni o se ti re ni to fi 2 million lo sawon ilu mi to e pe 4 years ko ri 2 million yen imono lasan ni o e ma bu mi o e ma bu mi o mo ko fi se imono ni o ki se dandan ko gba amu o toro temi are almarufu man so elomi ko yi won amo imono lasan ni. If you want to travel to abroad, make sure pe won fun e ni visa e ri bi se noju visa ilu to ye pe ton ba ti e gbe de to ba sise $10 $9 na wa na ri fun e o ma pa owo e laarin odun kan tolorun ba tun wa be se to ba tun wa re ni re de si lodo bi ru awon temi de si lodo osu mefa na fi gba mi laye going to 6 months ni mo fi wa nbe emi ati yawo mi to ba re ni re de si lodo sori osu mefa yen wa fi toju owo by the time to ba ma gbale ati san owo leyin oni ni lara mo. Are you guys with me? E je ka ro be ile aye yi o le ayalo ni e ma ja yo ara lenu pupo amo to ba ni 1 million Nigeria to da mo ko lo ko we fun yan kan to mu e lo sawon ilu ti o loruko omo ya mi o ton re je ni o so ti ye yin aboro la so fo mo lu abi o